Salaam alaikum. Waalaikum salaam. Ẹ mà káàárọ̀. Ẹ káàárọ̀. Báwo ni ara? Alhamdulillah. Mo try all means lánàá kí lè wọlé. Bọ́ mo pèpè sórí program bọ́ Ọlọ́run kádára. Bà alhamdulillah. Báwo lara ń sin sá? Alhamdulillah. Lórí àwọn nǹkan tí ẹ sọ lánàá, lèmi ní àwọn ìbéèrè kan níbẹ̀ tó yẹ pé kò fara. Kò convince mi tó lórí ọ̀rọ̀ yẹn, kò convince mi tó mi rí ẹ̀kúnrẹ́rẹ́ tú talk nínú ọ̀rọ̀ yẹn. Aláàkọ́, ẹni bọ̀bọ́ yẹn fún wa náà ni pé ó ń gbà àwọn èèyàn pé ẹ dẹ̀ arrange 300,000 fún pé kó wá bá yín ní Ìbàdàn láti lè wá gba owó yẹn pé ó dẹ̀ wá. Lè fi arrest ẹ. But nínú àwọn text message tí ẹ fi ràn wá, Ustaz Jami ti offer 500,000 tó dẹ̀ lóhun ò gbà. Kò fi taratara convince mi tó. Because if this guy is truly 419 tó yẹ pé owó ló nídi, kẹ́bẹ̀ sọ pé owó ló nídi. Nínú program tí Ustaz tẹ fi ràn wá nínú text message yẹn, ẹni Ustaz Jamil ni kó wá gba fẹ́. Mo bá ọmọ bínú, mo ti gẹ́ ti fi tẹ̀sí ní ṣe mọ́ bí sá o. No problem. Ìbéèrè kan lọ́wọ́ yín sẹ́yìn ìbínú. Wàláì. Ẹ bínú lòdọ́. Wàláì. Nígbà tá a sí programu yẹn lánàá, ṣé kò sí táìmù kankan tẹ dìdí rárá? Mi ì dìde two out, mi ì dìde, mo wo programu yẹn. Even ní ẹ̀yìn ìgbà tẹ tún parí programu yẹn, mo tún lọ, mo download programu yẹn ogun again. Kò sígbà kankan tẹ dìde. Mi ì dìde rárá. Àwọn ọmọ òde mọ dàyín láàmú. Rárá. Àtàkùnbà ń wá ni ajẹ́pọ̀ kan yóò sí bẹ́ẹ̀ láwọn àsìkò kan sáà. Ok. Ìdí ni wípé mo padà tó àṣírí pé ẹni yẹn náà ní ṣe bí Jami Adégúwa. Adébíyẹ understand nǹkan tèmi ń sọ pé èmi ò sọ nǹkan tèmi fẹ́ fàyọ ni pé ọ̀rọ̀ yẹn syndicate ni àwọn èèyàn pọ̀ gan lára ọ̀rọ̀ yẹn tí òun ṣe bọ̀bọ̀ yẹn nìkan. Ẹ tó wá jáwèé ká wá pọ̀ lára ọ̀rọ̀ yẹn ṣe ìgbà tí àrẹ́sìtì ọlọ́pàá máa ṣiṣẹ́ yẹn ni. Ẹ náà ẹ máa gbọ́ ibi ẹlẹ́ẹ̀kejì tèmi ẹ mọ̀ pọ́ìntì aláàkọ́ tèmi gbogbo sọ. Ẹ wọ́n fi sọ wọ́n wí pé ẹni yẹn àní wọ́n kọ́ prove pé èsì mọ ọ́fà rẹ̀ lówó ẹ mọ́ sọ yún mọ́ báwọn. Náà ṣe mọ̀ pé ẹlẹ́ni kò wá gba owó. Ẹ mọ̀ farabalẹ̀ òun ní ọ́fà ara rẹ̀ lówó. Ó ń ṣe fáwọn kálẹ̀ bá rò pé òun ṣe nìkan tó nífi owó wọ́n kàn fẹ́ fowó ra òun ní o. So yóò lè mọ rí sympathy látọ̀dọ̀ wọn pé ẹja rẹ̀ ní lọ́wọ́ kì í ṣe nìkan tó nífi owó. Ok, ẹja fi 500 dílẹ̀. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ ẹ ń sọ̀rọ̀ nípa true caller. Pé true caller téèyàn bá ṣèwò orúkọ èèyàn orúkọ tó fẹ́ kó ní tọ̀hún ṣó orúkọ yẹn ló máa ṣó which is 100% lie. Ẹ máa gbọ́ sà ṣe rí nọ́mbà tí mi bá ní access sí lórí mi ì lè change orúkọ tó true caller bá fi save ẹ ló máa wà níbẹ̀ permanent. Ó náà la sọ fún mi pé ẹ sà ẹ ní sùúrù ẹ jẹ́ kí mi sọ fún yín. Ẹ farabalẹ̀ ẹ farabalẹ̀ ẹ farabalẹ̀. Ìdí ni wípé tẹ bá fẹ́ bẹ́ mi sọ̀rọ̀ ṣe ń gbọ́ mi. Ok. Tí bá fi di pé tẹ fẹ́ proof ẹ̀ tí correct dáadáa mi ní fúláyì kẹ̀kẹ́ mọ sọ̀rọ̀ lóògbé mo pa kàn máa waste àsìkò ni mo pọ̀. Ẹ bọ̀ èmi mo pè yín ẹ mọ̀ ẹ ní sùúrù pé ìgbà tẹ pé Ustaz Jami ẹ máa gbọ́ ìgbà tẹ pé Ustaz Jami gẹ́gẹ́ bí kọ́tẹ́ play ṣe ọ̀ pé kò fún yín la attention. Bọ́n ṣe àgbàgbé wípé ṣé àgbàgbé pé lánàá mi sọ pé Jami Adégúnwà jẹ́ ìbí sá. No èmi ò sọ̀rọ̀ pa Jami Adégúnwà sẹ́. Ẹ bá wá mọ̀ bá tẹ bá mọ̀ bá o ẹ farabalẹ̀ níta ẹ̀ tí gẹ́ẹ̀tì ni pé. Ok. Mo ní pé nǹkan tẹ̀ ń sọ ọ̀tọ̀ ni wípé ẹ fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ tí mo rí wípé bóyá gẹ́ẹ̀tì ìpínlẹ̀ rẹ̀. Ẹ farabalẹ̀ iye ẹ̀ bá ti gẹ́ẹ̀tì ìpínlẹ̀ rẹ̀. Ẹ jẹ́ kí fún yín nọ́ọ̀ṣẹ̀l ẹ jẹ́ fún yín nọ́ọ̀ṣẹ̀l kẹ́ lè mọ ibi tí mò ń lọ lórí point èmi lórí point. Ok oya mo ń gbọ yín sá. Tí bá ti parí programu ṣe ń gbọ́. Ok. Ẹ ṣe gbọ́ mi ẹ farabalẹ̀ gbọ́ mi ẹ mọ́ kàn jù ṣùgbọ́n mo rí pé ẹ ti ń pè mí mo rí pé ayé tó ń pè mí báyìí kọ́ yìí ti pọ̀ ju wọ́n lé ní nǹkan tó wà vital tó fẹ́ bá mi sọ ló yẹ kí n gbé kọ yín o ṣé bá ti parí programu mi kí entertain ẹni kọ ẹ bá pè mí dọ̀la mi nígbé o ẹ wá gbọ́ mi ẹ mọ́ gbọ́ mi lẹ́yìn wá sọ ní ìsinyìí pé 2+2 ṣe gbọ́ mi ó ní 1+2 ó ní equal to 5 ó wá fẹ́ mọ proof 5 yẹn fún wa ní kọ́kọ́ padà sípínlẹ̀ náà ìpínlẹ̀ gángan ò kọ́kọ́ gẹ́ẹ̀tì ibo ló ti gẹ́ pansai. Ní tí mo sọ fún ni wípé tẹ bá ní ẹ téèyàn bá ní true caller tó bá fi ó kọ sí ẹ ní tí mo sọ yẹn which is 100% lie ẹ mọ̀ gbọ́ mi o
to ri pe number 10 yo ba ni access si eyan le pa ron tin be lori e ni se mo pe nde afẹ ke bi sale ju ni pe en gege le ti get kini eni yi na lo ni number yi lo fi fo koja mi adegun wa so gege na lo access si number pa ara se ri temi pada lo ni pe ateyin ati bobo yi eh ejo mora yi ni Kakun ba fe wu wa to ye ki wu fun pelu be tin soro yi o ye ki n cut yin danu bo mi ni se be so ko eh lati e cut mi e farabale farabale e kokko ji nkan ko ye yin na sir okay o ni jamu kon mu fi se o e mo si gbo ye o mi o se ko so de ki lo kon yin se e yin adegun wa farabale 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 e se family adegun wa ni e farabale farabale okay tori jamiu kon ni mo fi se e gbe fun mi la fa le wa soro tin lo ma pete okay eh ni court e she promise mi pe ni court e ti ba ke soro tin ah iro e shade o fun mi pe ta ske mi ati soro 3 hours eh ni court e farabale mo ko so ma gbo ti se eyin na ma gbo temi farabale e farabale eyin na ma gbo temi farabale okay oyin bo to se red button si be tori ke ni ba court e ni sugbo mi ni court la fe court ba ti court te gbo mi okay mo n gbo yin ti mo se yen ni se be ku ku pe e je ko sala ro ko kan te le wa le yi se ki ala kokko ni ri pe da pe ka to bi e bi ko le e me be pa ni be pa ni okay mo gbo ro yin ala kokko ni wi pe le yi ti o da ru rara oni wi pe ti eyan ba yi so pa wa teni yen ajo mora ni eyan kokko wo pe e mo ro ti o eyin o so ti yin o mi ro sha wa lai eyan kokko wo wi pe ah e duro e to soro yi iru opolo wo leni to fi n soro yi o tori yo dawe modi ta wa ti e ba jo mora why ti o wa lo fara ti e kale ni police station lati lo jiya 419 ma se be mo bo 419 ma se be ade jojo mo return why tell you o se daruko station to wa ka won yan lo confirm lana mo bo e farabale okay e farabale tell you about the station to wa se gbo okay o wa ni tesin grant ni badu okay bo ki leta daruko e lori program ori wi pe eyin o ki n se nikan to wa intelligent ah ebe wa okay e dire case ti o wa ni police station lana teni ki mo expose police station to wa emi o ki se didi rin na bo igba to mu kutubi won so station to invite e lo igba to mu kutubi case yen yato sira wa so ah bo ko na iboruko ise bi o baruko se wa dam je lo se pe number 1 kokko farabale won mu afa kutubi won invite e ni okay okay kẹti to wa te pe trace mu lana te ni mo so pe ibi to wa re en to se wi pe o le je pa won tan jo nsise won po ti won se kekere se gbo mi mo wa pelu yin o le je pa won ti won jo nsise won po lu social media ti won se kekere okay ki expose ibi ti won gbe lo ko si nkan ti o le sare mo rally dadi pe okay e je ka mo bi to gbe lo yen ka wo bo da se le gbalẹ mo ko e farabale mi gbo ti ni so emi o kin sise ru yen oto ni en invite yen kan awon to invite gangan ti so wi pe ati invite e lo bi o oto ni yen se e sa se e bi pe 419 we so full ati e farabale odi ese pe ma pe ko ba gba owo 419 ade wa you have 1 minute remaining in your extrovert bundle 419 we so full te de pe ko wa gba owo 419 ade wa ọgá dá joseph mo sọ fún pé tẹsán grand ló wà ní ìbàdàn lọnà àríṣe kọlá mosque nígbàgbọ́ yìí ti wò wípé bóyá irọ́ náà ń pa ṣẹ̀pẹ́ ní ìsinmi pẹ̀lú yẹn èyí náà lè sì gbìyànjú kẹ́lẹ́ lọ́sẹ̀ báyìí ìṣẹ́rí èmi ti pé a ní ẹ fara balẹ̀ nípa wà mí mo ti fùfù bẹ̀yẹn tán number 2 òun ni wípé sẹ́rí nǹkan tí mo ṣe ọlọ́run ráàníyàn mi o wípé mi ò ṣe torí jamiu adigun àgàgẹ́ jẹ́ sọ́dún yẹn ṣe fún mo rí pé nǹkan tẹ́ni yìí tó fẹ́ ṣe wàhálà tó lè dá lẹ́nu láwùjọ àwa mùsùlùmí ó ní agbára gan ìyẹn tó dẹ̀ ń pè lọ́dọ̀ àwọn òfin ìjọba èmi sọ fún ẹni ẹni tó gbọ́ mo láìkì iṣẹ́ ìjẹ́ àtẹ̀ṣe o bọ́sì ìgbà tí sáyidi ni ìgbà tí sáyidi sọ pé
Okay. Oh, yeah, can my petty while lawyer team up paracol of here, Jenny. No vessel, you my young and go. I ever see what Farabano move while Lori Cock, Lori was up when Mother O Jenny. Okay, well, lawyer. Can I live up? Come on, I be a moon, Sabusi, Elder. Remember? As I like, come on. Solo mo ba to se wi pe eni yi lero wi pe tohun ba gba bi jami adegun e je so nkan kan fun ko ye yin be ni se paro mo jami adegun wa to ba je pe mi ba je da kan ti mo ni personal issue pelu jami adegun ate pe ke sesi mo fin ba lo ni ti sesi ti mo gba pe sesi ni mo se ni bo si send kini yen emi o kan jade ni pe ah jami adegun wa se fo wa ni eni in bere wo lowo awon eyan e wa mo wo nkan sa ti jami adegun wa ba wa ri e mo gbo ti jami adegun wa ba wa ri ti jami adegun wa lo wa wo pe mu paro mo se ko jami adegun na ti lafani ati su ti mi na lori pe mu paro mo ti mi de le bombe se mo sa mo ngba yin o yin to se yen ba ti mo ba four fe ni e ti mo gbe kini e bota lori iro tin pa ti jami adegun wa ba su mi jami adegun wa ma win ni tori wi pe jami adegun wa ma proof wi pe ohun ko lohun ni number yi pe ni yin paro ni esa e mo le comment si ori oro yen. No, lori point e ko so yen. E koko yo kuro wi pe mo bo. Esa lori point e so yen. Ale mo si so lori point di mo so. No, lori e so si ke to tu so mi. Pe e se tori jami adegun wa. Pe o mo se tori esin Olorun ba subo. Bo emi wa fe so won ko. Se won pe laarin eyan ti jami adegun wa. E wa e good time. E mo ani e mo gbo mi se e mo gbo mi. E mo gbo mi. Even kemi ati n kajo mo gbadugbo, kajo mo ja, kajo mo si gbugbo e. Mi n gbodo ri pa buru fe kan yin. Ta pe se lajo nse o kin wa fanfani re le tori idile leyin aburu to fe kan yin e ti o ni se pele ni se bayi irin ateni kan mo so pe o so pe ka mo jaja mi o agi o ni bu mo gori mi o agi mo wa ni information pe o le fe lo robule re mo ni ko kan mi wa latodo ti emi yen se ni ti mo se ma emi go ji alodo olorun oba a je pe nkan ti mo fi n ba lo ke sesin mo mo wa after ko ja ba bi ki ti o ta ni ana bi o de ko wa be e le ri ka mo so lori social media e jami adegun wa n to so yo ri be kini kan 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 ke ri kenu wo mu bere bere bi ka ru aburu se ni e ko o in ti mo se e wo oro awon mala yusuf adepo ju akaji won so ro kan pa family won mo defend e awon ko ni mo n se fun mo se fe se olowo ba ni sugbon eyan le mo se nkan fe se olowo ba nigba ko wa mo fefo enikan kini yen le fefo jami adegun wa ni sugbon ke se tori jami adegun wa gangan ni motive temi awon kan so pe ah ngba ton ti gbo olowo won ton okan ni bi dai to gba wa eyi ni setup ni emi jari ani e farabale eyin so nkan mi cha be be emi be pe sa ke si ko ni se cha mo be number teyin mu wa jade yen number te e je e mo pe ti e number teyin mu wa jade yen cha be number e pe super de poju apart pe e mo cha be number to boy e se bas number usta jami adegun wa to cha be number e pe super de poju number wo number 082 teyin gbe jade yen o pe tani o pe yusuf adepoju ibo lo ti pe won eh se mo to mi so wi pe gbogbo se mo e je ke mi soro ibo lo ti pe won ni mo bi o se eh se je ke mi conclude ibo e farabale imagine je ke conclude e farabale ah se ma e ki soro e je se bayi fun ye je se bayi fun se nkan ti mo fe se ti seri emi I'm a seeker of truth okay ododo le mi wa okay there ba ni any counter evidence e mo gbo mi ko eh evidence de evidence mi be ko le gbo ani e para pa ke mi be ko evidence yen si e meji pere mo so le gbo mo soro tan mo ti o mo ibu bo se yelo je ki n soro okay e para bale said I'm a seeker of truth okay there ba ni any counter evidence lo ni kan ke se pe ejo lasan ko mo so there ba ni any counter evidence okay lo ni pe ni ta mu yi o e mo gbo mi so e je n soro nkan to so to okay lo ni pe ni ta mu yi o eh ke se criminal o kan arrange eni kan le ba dabi eyan re loju awon eyan toro ti lowo re to ma gba awon na ma tule e mo gbo mi o
there any counter evidence. Okay. Mubo, number one. Abe bani any counter evidence. Ipe ah, mubo ti mo nso yi. Eyi na suspect awon bi gba teyan paroko kan be. E mo gbo o. Okay. Te bani counter evidence to mule ba o. Abi te bani any counter evidence. Te fi le wo wipe ah e fe prove kini de bi pe won ma ma se kini yi. Okay. Ni se wi pe boye o na ni pe won tin se gba inu mi se dun pe angu ni le yi gba wa angu pe ajo morari akase kini e be ni awon mi gba angu pe tori pe o gba wa lati wo pe ka pada expose e ke se tori esin gangan sugbemi so pe emi o se tori jami adegun wa mo se nti mo se o pada favor jami adegun wa ko favor jami adegun wa rara ko favor e o mo bo teyin gba wa leni counter evidence. Okay. Lati fu gugu nkan ti mo so yi ko ri be emo ti be ti mo fe fi beyin sa. Okay sir. Te ba le gbo ti mo fe so inu mi o dun pe wallahi. Okay. Ti mo de so inu mi dun pe mo gbe ko yin. Iyan ti pe mi loni ti mi gbe ko. Okay. Inu ti mo gbe ni pe emi mo like challenges. Okay. Te wa ri be ti wa ni kata evidence pe kini yi koda o pe malamu ri n ton jo so le leyi set up ni te ba ni Olorun ba mo fi beyin. Olorun ba mo fi beyin. Te ba se te fe expose awon kini yen. Ti mi ba fun yin laye ke wa lo An-Nabawiyyah TV ki mo ri yoro emi o esa o ke pe ti wa lo e ma gbo ani e ko de gbo mi ti mi ba fun yin e farabale ti mi ba fun yin laye ke wa lo An-Nabawiyyah TV lati fi sarai gbogbo awon evidences te pe ene fi prove pe kini bo se ri bo se ri bo se ri leyin ti mi wa fun laye ke wa lo An-Nabawiyyah TV lati fi sarai te pe e ma pe wole bayi te de mo prove ta yin ma eri pe mi se prove ta na ta yin ma ri pe ah oto ni eni yi ah criminal ti won kan aya ni o tori pe in be so pe in te so yi ni sin bayi bo lo se le jora won mi o ni te e farabale mi o te fa ti ni kata e farabale a le mo so lo titi lai te fa ti ni kata evidence ba o te fi fu hun kan te so yi bayi ti mi wa fun yin laye ke wa so ni An-Nabawiyyah a oloba ki mo ri yonu re assalamu alaikum. Okay esa assalamu alaikum. Hello assalamu alaikum. Wa alaikum salam. Era ya ejo na ba yi pe mi a emi la jo soro laaro yi laaro yi laaro yi pe ma o se lati yin ele so pa wa ti odara ta bujo ti se papo ni pe syndicate ni gbogbo yin e bo te mo binu ti oye mi ni pe pelu te so yin si bayi se mo pe e so pa wa ti ejo lu jibiti pe fo wa nijo ni wa ni mo se ya sha mo mini syndicate ba sha mo bi na ni ba ke syndicate mi pe ejo connect ni ejo sise po ni o ti wa so ni pe se mo pe like ni ji o daru mi pe se pe criminal lohun ba mo bo eyin la pe criminal court o ti court eyin la even though go you are nkan te so si offense to ni how can you call a someone a criminal nigba ti court o ti validate court lo leto listen court lo leto ati so pe amofin court lo leto is still an accused is still an accused is not a criminal if we got that sort to cover ara yin how can you call someone a criminal nigba ti court ti so pe o je bi oga le lo fun mi lejo mo fe bere bere kan lowo yen mo okay peyin so pe eyin teyin so sin pe awa ati e sa jo ti se papo ni ba syndicate syndicate ani itumbe sa ni pa sa syndicate ni mo pe yin you are a wo dictionary ke lo mi ni syndicate mi lo ba re e mo anu e mo nkan to se mi fun yin eh anu yin se mi ah anu are ko se ra e toro me to n be soro ni anu are o se bo ti lo ma fun mi ni time ki se pro life program o de ti to ba se ko ri binu Olorun. That's what you say. Olo ma fun mi time. That's why pick me. O je farabalẹ. O se ke mi send picture mi si e. Emi afun e la address temi. You are all syndicate. O se ko se wi pe iwa ateni yen. Eh ejo je papo ni. Eh ani o se bi wa lo fe ke mi prove e lori program e. To ba ti o de ti so fun mi pe to ba ti se that's me ko ri binu Olorun. O fe lo gba le. O wa wa police to wa. Eh dogbo ani se emi si so pe gbogbo yin you are all syndicate. Syndicate to ba ni address temi e ma iwo invite emi ma be mo ko je o toro me to nbe soro ni mo ni di ki me eh oni la bo emi so se bi o ma o ti gbere se pe oni to ba ti allow mi ki se program ko ri binu Olorun yes to ba ni proof send me eh mo ni ani no mi send e se je wa se live program se bi ko ti ko so ni e
But Ogbeni yi mo bi o se se pe wa fe ni yi bo ya mi emi so pe o gbo nkan ten so yen ti wo ba mo pe o kin se syndicate pelu ogbe pelu accuse te mu yen je ke mi wa se live program lodo ti e mo to sele mo ba le ti nkan fun inu mi o dun okay se ka do pare police so te ni e wa lola ka lo so fa mo lopa be pe kini emi o ka ma pa ke mi ate jo pare police station wa so fa mo lopa be ko syndicate ni wa so le se mi o ni ke mi ate lo pare te mi ate ma pade What's the police station? No, you can call anybody. Call me, call invite. Call up, call me. You at work going? You are all syndicate. You at work going? They don't daru call syndicate. You work going? It's a plan work. It's a plan work. But we got to answer. Kini kan mwa la wawa sope. It's plan work. I want you on bon. Long ko bon ya fun. Plan work. Tijami adegu wa ilo ma bi shok mi. Tijami adegu wa olo fi ma shok mi. O ma ti kofelo ya prove fun mi. Prove fun mi. Mi, ne mi ya prove lo program e. O di program e. Iwo, ok, ya ka shushi mi so I program e. Sufe wa so do e. Ma fun any Facebook account mi, shushi mi. O ya fun Facebook account. Ok, ma send e se lo I WhatsApp un si. Shushi mi live. Ko de fun mi ni date and time. Fun mi ni date and time. Lo, ko ni sa lo. E mi sa lo. E mi sa lo. Farabale. Yes. Life. Wọlo fẹ invite me. Wọlo lo fẹ invite me. Ki wa prove e. Iwo oyin to mo se lo. Ma gbọ pe ki wa prove e pe gbogbo nkan to so yen iro ni pe ejo mo npa e. Ohun le mi fa prove gbogbo agba nla aye. Pe gbogbo nkan to so yen ejo mo npa e. Oni lanko. Ki lo so? Aleola, time wo? 9 o'clock now. Che o ma switch mi life abi ki je ki wa in person so mo pe bi o se so gbo awon kini yen bo se so e sori screen to dun je ke mi na lo screen yen ke mi na ma tu gbo awon proof pe ani ro lo n pase iwa ti bo bo e jo sise po ni e na o le wa e fun mi la address e send me your address to ba ri mi lola ko pe mi ni omo ale he was send me ni address ti e for the people mo so di wa lore wa no wa la ko he was send me ni address e ma go 9 o'clock la ro la send me ni address e to ba wa ri mi lola ki wo lo ma le mi o mo to sele o to se ni ko lo ma le in to sele ni wi pe ibo ni won gbe no o ti ni 9 o'clock lola mo ti agree ibo ni won gbe ibo ni won gbe emi ko ti kokan e pe bi temi gbe se bi kemi dodo ti e ni Sebi wo lo se adehun pe ti o to ba je ki se program pe ko ni dibi temi pe eko le mi pe eko I'm living in Lagos state eko ni mo pe are ko le eko ni mo pe mo ti gbo mi eko mo ti gbo eko lo n gbe se to ka dibo yin sada ya o da e je ka sure lati le yin ko le iro je wa be studio live oni bi ko wa ba na ki lo de show sa fun mi ni nkan to sele ri mo gbo mo kan to sele ni pe Olorun meji yin o daran eh ona meji ni kini le pin si eh ko ni
parabale soro mi ko wa so le o no so the court bi to so so mo be lo so o sha de o lo the court to ba fi o lo the court lo so pada court mi ni farabale afi to ba fi olodun bura fun pe to ba soro ti mi ni farabale tori ko o so je so temi o farabale eh wa ni wo lo farabale tori o pada court lo so to ba ti fi olodun se le ri pe to ba fi le court ko tu gbere se pe mi ma gbere se pe ko fe so so mo pe mi mo pe but mo di mi school le mo pe funra mi ko fe soro 10 hours o ro mi lorun bo se adehun pe o ni court mo ti pe wa lo ipe mi ni court eh eh ma soro e lo eh o ya wa lo o mo to sele ni o me meji ko pe si eh onara kokon ni wi pe case yen lodo temi o lodo temi o jami adegun wa o mo npa eni niyan na so ngo mo ngo oun kan fe daran bo jamia dukwa lo latara ko fe bu ko re je sugbon emi de wa wo wi pe mo ti so fun laro pe kese tori jamia degun gangan le mi fi se sugbon tori pe n to fe se yen wahala to le dale lawujo wa musulumi oun lo je ki n se ti ko wa de ki se pe ni e to wa gbe kese yen ba mi te pe gangan ni paro fun mo le mo wo kan ki mo da si tori jamia degun wa gan yo wu le salaye fun ara lara re mo bo farabalẹ lo fi je pe ami soro mi bo to ma ti ni pe ko ma ke mi na soro o ni wa so pe e le ri nita to je pe mo le mo da si to le mi na te pe opolo ti won na ku so pe wa ti so pe awon mi tan paro lati yo ya da si mo ni mo le mo da sa awon yen tori ko kan mi on se legbe kan ni awon na si ti defend ara won sugbe le didi wa ba emi gangan lati ba jami adegun wa je lo je da si igbelu ti wa wa so ni isin bayi kini e wa le ku so na meji ona la koko ti mo fi wo wipe ko wule wa le ki invite re re mo wo ona la koko ni wipe o le je pe bo se je pa twasi ri eni yen inu te o do si boya wo n wo pe ah won si mu eni yi mo gbo o boya nu te o do si pe won si mu eni yi to wa wo na to fi dogbon wa sodo wa to fi mo bo ni ibo ni mo gbe o mo pe mi mo wo na ri ona mo je yin o daran ani so pa se tori pa investigator awon eyan emi na ni ya muslimo olomoje yin o daran mo ye course ti mo ti gba loni ah mo boya wa ateni yi gangan to n paro syndicate ni yin pe ejo sise na ni ko lon ko sanu oye elekeji o n so wipe ti jami ni fi sopin o le je wipe iwo wa nu awon to wo pe to ba je ke be ni yen se gbe kini yen wa tawo se investigation ta wa sare gbe jade be jami adegun wa o le mo je jami adegun wa gangan toro hun mo si mo si wa lori pe ko mo si mo wa be pe ko mo si o le je pe ru eyin bayi te je iru eyan bayi lekan lo ba jami adegun wa pe ah kini yen godo wa ti de dada o tori eyin o ti mo wi pe eni yen paro ni jami adegun o kan su emi ni pe o ya ki meri wa lori nkan ti mo se so mo je kini te mo so ni pe mo je so pe ki n fun address ko wa le odo mi wo ti mi mo ri to fe wa ka pe ni nkan tara ri oya to lo ku sodo wa nko sa daran o mo ba ni nsin ba olodum mo si je yin o daran wa ni ile odo yin ki n connect re modo wa laago meso ola ko de proof re lai pariwo ya ija iru temi like iwo kan lo kan fe se ngba to mo pe syndicate ni wa pelu enter pe ni odaran en to ba je eyan re baun ta ba ti le je syndicate a je pa wa na eni aburu ni wa criminal ni wa baun ati ma je criminal wa ti je en to je pe ijoba gan gbodo gbe latara pa n bo daran sise papo ka pe mi ni wo ni o ye ko jajo pade police station lola ko si fa wa na kale wi pe syndicate ni wo daran ni wo emu awon na bo se ko se niyan as pelu awon proof to wa lo we ko ye ka lo scot free ke gbe se ko ka ma pariwo lori social media te pa yo kan ma pariwo eh o ye ko je ka wa na jiye se wa to ye ko se niyan ka pe mi ni wo o bo wa se wo wi pe odaran leni yen ta de je ka won olopa omu to de wa ni akolo awon olopa bayi ti o si le bombe to ma foju bali ejo ti o si nkan to le je mo ro pe oye igba to won ti wa mo pa wa na paro ni a don se ise papo ni iwo na wo the likes of madam Yusuf Adepoju wa nu case yi emi wa nu e awon meyeji ko se ti ojo mo wa nta mo ro koye awon madam Baraka Adepoju won wa nu e madam Abdulrazak in UK won wa nu e uptown woman rights kini la won wa nu e gbogbo Tunde Badmus lo pe ni gbogbo awa yen patabaun gba ti won ti mo pa n bo daran sise papo ni ko ye ko je ka lo lajo atalafia ja pade ni tesin grand ni badan lola ko lo so fọlọpa pe oda even ko se ni di mo je gba ti o jo wa lo competition against ti wa
ko le ko approve re fun won o tun ti se daada fun awujo musulumi awon ba na to se ro wa nsaburu yen bayi won kan mu wa ni iwo woru malamu nsin bayi e to poropo yen wule nwa panpe si lese ni iwo ti ri bi to ti le ri panpe o ri ko ti se daada o n ya o meta ni nsin ko so ko oni mo tin se ti pe iyen ni ko tin so mi ti pe bi kin ko sowo boya duari o kan gba lori eleyi ni nke lara I don't even know ngba ti mo ti wa ko sowo ba o ore wa ti mo ti ko sowo ba yen o ye ki lo ti dun ba pe ah omo yi syndicate ni asiri mi ti ju o gba police station lo ite mi ro ko ye ko se ni e bo ka pe ka se life video ni je ki connect e mo wa olodum je yen o daran o so pe awon yoruba mo so pe to lon ba nso yan iwo na ti pe olodum wa fi ara re le mo ro ko ti je olodum je yen o daran pe mi mo ri imo re eyan to je olodum je adam o ya je ka se bai so mo bo ti so je ko je mo lo ati bi ti o duro si first o ko sori gbogbo to n so ko tun ko ba ara eni o leta go mi oko ni criminal ala oko ti mo oko so fun eniyan because adajo lo leto is an accuse that's number one. Number two oni on gbejo wa be fun oro to n so na lo n ko ba ara e oni oko to wa uk o lo forward gbogbo oro si e nisi o tun so npo gbejo wa fun e bo nkan to so nu program la no le to wa uk o lo n ba soro ni e se connect yen wo po nisi o ti diwo lo gbejo wa ba eleketa jami ni o ma da soro ohun o so publication o ma ku soro loro ni o wa ni kemi wa emi gbo now ma wa lo si station ma lo so polopa iko temi bere ki gbogbo aye mo ti won prove ko kemi atolopa to ba ma do to ba dasiko ati su ija ala oro olopa to ji nkanju ni o ro yo nkanju ala fin ore bi kan olopa to si ma rojo dada ibi to ti kun enbe oni o fe boruko jami je family son me jade gun wa ni jami ni jo boruko ohun je kini ti e nbe kini ti e eyan lo fe boruko jami je jami o de pe jami je boruko mi je kini ti e o wa ni o se investigation e lo aki se o ma fa ri leyin olo igba te ifo lo arrest onitan why to pe jami o eni to n boruko e je o ati fe lo arrest e o te wa lo make arrest leyin oro loro o wa ni kemi wa station because ti wo proof are island ka eyan ri pe o se dada emi wa so pe o se pe gbogbo kini plan work ni je ka se bai emi oni ni ko switch je ka se on neutral ground je ki so wo station ni MITV kemi ate pade le MITV ka se live program so mo be ka fura wa ni date emi oni mi ko ma switch mi on a ko ma announce lori Facebook pe eyan ko fe ja ogbo iro mi o pe emi atoni ton syndicate ni a ma se ni MITV emi ma sanwo hours a fe lo ma ko camera wa ko wa in live person koko fi mi a 2 hours ka jo se debate so mo be yen mi wa le mo mi wa le ge mo so pe o mo mi o ti mo je farabale yi to so yi da emi na de wa like e o eh o gbe won ti make suggestion eh o mi na le wa le fi kun o ri pe debate yi ti dun ba mo de ti wa gba de ba ni mo wa wo ko lo ko to bayi o jo se laarin o ti dada laarin o ti renti o ni nkan kan lori ni o ti ba se dada ori o pe fun nkan to so emi o ni nkan kan lori ori o pe se bi suna se ko yi niyan ori o pe rara en to bi e lomo o ni nkan kan lori bi suna were ori buruku ta so ye bo e ko eniyan a lo ni lakaye se o ba ni lakaye ni eje o ko ya o meta kiri o n toro owo 50,000 lori platform 100,000 iru gbese aye yen lo expect ke ma be gbe wole mi o ni laka awon egbon eleyin awon to to mi àwọn tajọ jẹ gbẹ àti bàbá ẹ gbogbo wọn ni wọn ní làákàyè gbogbo wọn ni wọn ní làákàyè mi ò lọpọlọ lórí mo ti gbọ ṣé bí súnà yìí ṣe kọ yín nìyẹn mo ti gbọ so mo pe ti súnà wo bá káwa bẹẹ but èyí tí wọn ṣe lónìí kó sọ pé bàbá mi àbí. ẹ bá èmi mo rí tó èmi àti òun ṣe ẹgbẹ náà máa ń tó jù ẹ lọ ni máa rán ẹni máa rán ẹ sí lé ní wọn sọ pé mi ò ní làákàyè mi àtẹwà rán ẹgbẹ ni tí o lè bá bàbá ẹ sọrọ bẹẹ yẹn ni. ìyá mo ti gbọ́ oní làákàyè má bá mi sọ̀rọ̀ orí burúkú o èmi ò sínú àwọn wèrè tó ń tọrọ 50,000 èmi máa ra ẹ́ ti tirán ni máa ra ẹ́. mo ti gbọ́ ẹ ó yà sọ nǹkan tó fẹ́ sọ. oya contribution mi ni wípé ọmọ tó ṣẹlẹ̀ ni wípé. tó bá sọ insultive word máa dá ẹ lóhùn padà o. mo ti gbọ́ mi ní sọ̀rọ̀ ẹ tó o sọ pé mi ò ní làákà èmi ò sọ̀rọ̀ lọ́pọ̀ lórí orí. èmi ò ní làákà èmi ò ní làákà orí ẹ wọ́n lé mi ò ní làákàyè pé èmi ò sọ̀rọ̀ lọ́pọ̀lọ́ lórí. ó yá mọ́ bínú o sọ̀rọ̀ lọ́pọ̀lọ́ ìyẹn gòsì ẹ̀ ti mọ̀ sẹ́yìn wà mọ́ gbọ́dọ̀ kò tí mọ̀ pẹ̀lú pé ọpọlọ rẹ̀ pé bàjẹ́ lẹ́ni tí ń sọ̀rọ̀ mo ń bọ̀ mọ́ gbọ́. màá fẹ́ irú ni sọ̀rọ̀.
Oya mo n bo mo n bo wa iro ni ko mo ti gbo ologun aye nti mo fe lo ni wi pe pelu to so si lori oro MITV mo de wa like o je Islamic station mo ti gbo mi mo fa fi nkan meji kun ko ga la kokon ni wi pe lana gba ta si program so n gbo mi mo n gbo e ko je wi pe boyo boya time gba ti mo soro kan boyo sun laisi ko yen ti mo so wi pe eni yi o message mi gangan fun lara mi ni September 11 boyo sun time yen ko mo to so se mo so pe bi kan mo tin gba information laptop gba to ti be mi na soro ni mi gangan lo send video ti mo send si ta si laptop gba to be mi gangan na soro tan ni mo to connect me ni to tun ba soro yen so ke se boya mo kan gba information le o ti be mi gangan na soro so mo ri pe o se mistake nbe lo je ki nfe lo je ki nfe sari correct ibi be yen o be mi na soro mo de proof e lana kuto ni ko n gbada connect ma ni ibe ti pe ba elekin pe sori ti MITV yen mo like e o mo pe esin porisirisi yan mo sesin koro yan si mo sin gbagba so lo pe yan si abarabale je mo so awe ro ma wa oni je ka fe lo inu ile ati announce e ra wa dada o farabale wa to fe o soro mo je o soro mo n gbo re agbalagbo kin se langbalangbo sa ah idimo so ni wipe UMITV yen da ori meji na lesin esin local atesin international to ba se lori odo tiwa bi local ni international ibe yen da ndiru wa fe ka fi kun lele so ngbo ko to di pa fe lo jayin fo fa won olopa le normal olopa ma yen certain thing security godo wa mo godo secure life mi wo ba ta godo check e gbalopa fun e abi se wa ma golopa farabalẹ security ko le mi mo nso security ko o ah no security ba mo am bodo mi mo invite am bodo protect e farabalẹ ani temi fe so ti gbo mi okay security ma wa emi ni ke so pe ejo ja gbolopa okay mi ko pe ejo ja gbolopa awon lo in bodo so fun isa report pe mo need awon olopa ka awon olopa mo tele mi iyan koko mi daju emi o need ki en so mo so pe mo need olopa okay so ba ko ba gbolopa o ti wa ko tun fi se fine ti mo tun gba lowo re folopa o gbe mi o get in see emi we toro me to nbe soro ni no sha ko ni di ki me ki lo be toro mo ni ki lo be je bi to tin je lori phone na lo ah iko ti mo je ju yen lo o iko ti mo je lori phone o ju yen lo o ma soro e lo e to ba je nke se bo se nse ma soro e ani ma soro e lo o ya mo gbo wa mo gbo mi so ma ta wa gbo lopa en awon lopa ta fe involve yen ni wi pe ta ba ti jo soro yen kale ta ti proof e baba ti wa ko ni MITV bayi a kan gba police station lo ni a tun wa lo rojo yen be fun won daada se ka se ba eh no mi na ma gbo iyen is another case of entirely be ka se in be ko sa lo o ma tele ma gbo o sa lo yiro o sa lo ni se sa lo o sa lo ni sa lo o sa lo ni to kan be se ni so ni to be se ni wi pe boya tori pa wa yo mo be kan tare mo wo na emi ayo mi oni awon meta ko go bi e laye ti mo mi ko to emi aye to ba mi be so to aye o mi mi to ba bi o dan be ko ti mo pa wa na syndicate ni wa lo so ni police station ah ni se be mi ate je agree je ka lo se mi je ka fi se mi ITV to ba ti gba je ka fi se mi ITV ni ti gba iwo na gba temi ta ba ti gba awon pa ni ati o ni case lo pa ate to run nkan temi be kaye mo temi be kaye mo ni pe oni ro ni e pe o ma pa iro o ma pa iro gbogbo nkan to so yen plan work ni emi sa lo fun wo je ka kemi to wa ko lori afemi mo ti involve olopa je ka jo lo involve olopa ka jo lo rojo no ta ba okay ma gba okay ta ba ko le MITV ta ba pa le MITV ka lo police station okay mo tu agree pelu e e ti mo fe nu o e mo tu agree pelu e okay je o ni ka bi si ijo o ni ka bi si a ti parabale ke se ta fe ko le MITV eh o te wa lo report around police station iro o ka ti ma report le atma report awon olopa ino si wa mo ti mo pe to ba ti pari bayi a me a tun lo an lo si police station gbogbo nkan to so iran ni gbogbo e patapata ni mo ti gbo n ta n fa nu agreed mo ti gbo si be iyen la fe lo prove ke se ko so pe mo n paro ta fe prove o ni lo lo pa tell me to court to ya
Mo ti ọ̀rọ̀ rẹ ti yé mi báyìí. Ó ti yé, ṣé o máa ń competition against mi pé mi pé yín syndicate.